إِنَّا أَنْزَلْنَاهُ فِي لَيْلَةِ الْقَدْرِ وَمَا أَدْرَاكَ مَا لَيْلَةُ الْقَدْرِ لَيْلَةُ الْقَدْرِ خَيْرٌ مِّنْ أَلْفِ شَهْرٍ. الحمد لله الذي فضل ليلة القدر على سائر الليالي السنة، والصلاة والسلام على أشرف رسل الله نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. عباد الله، اتقوا الله تعالى واشكروه على نعمه الجزيلة وآلائه العظيمة الظاهرة والباطنة، منها صوم رمضان وقيامه، وأفضل نعمه في هذا الشهر توفيقه سبحانه وتعالى للعبادة في ليلة القدر. ليلة القدر ليلة عظيمة مملوءة بالرحمة والغفران، عظمها الله وشرفها وأنزل القرآن العظيم في ليلة القدر. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. ونسأل الله تعالى أن يجعلني وإياكم من الذين يقومونها ويتلون كتاب الله فيها ويدعون الله عز وجل فيها، ونسأله تعالى أن يجعلنا مما يستجاب لهم دعاء ويوفق في هذه ليلة المباركة. أدوك يفون الله وباو وباتا أدوك يفون وناني وباتي ogbe oru lailatul qadr ogbe lola o si gbe tobi bi gbogbo awon oru to ku ninu odun aye lo oru po ninu odun kan eyi to tobi ju nbe to se lola ju nbe ona ni oru lailatul qadr toru lailatul qadr yi ba ti lo ko to soru mi ma to to oru yi ti to fi de ramadan tin bo olorun oba allah oba to gbe tobi na la wa nbe kọlẹ mọsá fi asúnú àwọn tí ó dìde lóru náà ìkẹ ọlọrun ọlọ ọlọrun àánú ọlọrun kọbọ òjì sallá muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ àtàwọn sahaba rẹ lápapọ̀. À ń jẹ́rìí ipe kọsọba tí a sìn tó sì lẹ́tọ̀ sísì sìn lẹ́yìn ọlọrun ọba wa. À ń jẹ́rìí pan nebuwa muhammad ẹrú ọlọrun ọba ni òjì sí ọlọrun ọba ni. Ibadallah, ẹ̀yà rúṣin ọlọrun ittaqullaha ta'ala, ẹ jẹ́ àlọ́lẹ̀ bẹ̀rù ọlọrun ọba wa. Kasi ma dupe fun lori awon idera to se fun wa, eyi to po jantirere ta le ka tan nbenu e ta nri nbenu re ti aifoju nri sewari yi ti a nri yen a le ka tan taba ni ka ma ka eyi ta wa ri o wa po ju yi ta nri lo. Olorun adupe o ore ti o han ati to pamo ati ta mo ati ta mo adupe gbogbo fun olorun oba wa. E je ma dupe lodo olorun oba ni gbogbo gba ní gbogbo àsìkò ibi ọlọ́run ṣe wá ní mùsùlùmí òdodo ọpẹ rẹ a lè du tán fọlọ́run ọba wa. Lẹ́yìn náà ọlọ́run tó wá ní ramadan kọba wa láyé, ọlọ́run ọba tó wá ṣe àwẹ̀ náà nírọ̀rùn fún wa. Àwa bẹ̀ pẹ̀lú agbára rẹ̀ tó fi ṣe gbogbo àwọn oore yìí fún wa. Orí ilẹ̀ ládùúgbò kọ́ nìyí tí ń bọ̀ yìí abẹ́lẹ́ nínú àánú rẹ̀ kọ́lẹ́ mọ́sáfì asúnà àwọn tí orí òru náà. Ìbádẹ́lá, ẹ̀yàn orísun ọlọ́run, ẹ jẹ́ àlọ́lẹ́ ìmà ìfẹ́ ọlọ́run ọba nínú ìfẹ́ rẹ̀ àtàánú rẹ̀ tó nílérí wa. Òun náà ni pé ó fún wa ní oru kan, oru náà lailatul qadr wọn máa ń pè é. Oru náà ó kún kẹ́kẹ́ fún àwọn àánú ọlọ́run àti àforíjì ọlọ́run. Dáadáa ni ọlọ́run ọba máa ń ṣe lóru náà fún gbogbo àwọn ẹrú rẹ̀ tí wọ́n bá ń pè é, fún àwọn ẹrú tí wọ́n bá dìde tí wọ́n bá ń bẹ̀ ẹ́. Ọlọ́run gbé tóbi, wọ́n wá sọ àlùkòránì tó tóbi kalẹ̀ nínú ẹ̀ nítorí pé oru náà tóbi. Wọ́n sọ kalẹ̀ nínú oru yìí lọ́lọ́run ọba aláàfin sọ fún nínú alukur'anil karim, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ọba ni inna anzalnahu fi lailatil qadr, àwọn ọlọ́run ọba la sọ alukur'ani kalẹ̀ nínú oru lailatil qadr, lianna alukur'ana azimun wa unzila fi lailatin azima. Alukur'ani tóbi, ọlọ́run wa wo oru tó tóbi nínú àwọn oru tí ń bẹ nílé ayé
ọlọ́run wá rí pé lẹ́lẹ́tọ̀lẹ́ kọ́dí ló tóbi jù ọlọ́run wá sọ àlùkọ́ánì tó tóbi kalẹ̀ nínú òru tó tóbi gbogbo ẹni wá dìde lóru náà ọlọ́run gbé tóbi gbogbo ẹni tó bá kí àwọn nawafil àtàwọn ṣe lóore nínú òru náà ọlọ́run fi sínú àwọn ìyànlá ńlá ọlọ́run ṣe gbàdúrà rẹ̀ kọ́lé mọ́sá fàwọn náà sínú wọn wọ́n má adìyẹ lọ́wọ́ kàmá lẹ́lẹ́tọ̀lẹ́ kọ́dí ọlọ́run bá wọn sọ fún anábì wa muhammad sallallahu alayhi wa sallam ipe òru náà ta ló díwèé rẹ̀ fún ọ nítorí pé ẹnì kankan ọ̀mà anábì ọ̀mà àwa náà ọ̀mà ọlọ́run ọba ló fi hàn anábì ló fi hàn wá náà ọlọ́run wa sọ pé ìrìà muhammad lẹ́lẹ́tọ̀lẹ́ kọ́dí lè kọ́yé rún mi ní alifi shahar òru yìí ọlọ́lá ju ìjọsìn ẹgbẹ̀rún oṣù lọ àdúrà tẹ́yìn bá ṣe ń bẹ̀ ọlọ́lá ju àdúrà tẹ́yìn bá ṣe lẹ́gbẹ̀rún oṣù lọ náfìlà tẹ́yìn bá yàn ń bẹ̀ ó ní ládàá ju náfìlà tẹ́yìn bá yàn ní ẹgbẹ̀rún oṣù lọ kùránì tẹ́yìn bá kà ń bẹ̀ ó ní ládàá lọ́dọ̀ ọlọ́run ọba wa kùránì tẹ́yìn bá kà ń bẹ̀ ó ní ládàá lọ́dọ̀ ọlọ́run ọba ju kùránì tẹ́yìn bá kà ní ẹgbẹ̀rún oṣù lọ ẹgbẹ̀rún oṣù náà wọ́n ní 83 years 4 months òun náà ni ó ṣe déédéé ẹgbẹ̀rún oṣù láti ìgbà tí ilẹ̀ bá ti sún ní alẹ́ ààwẹ̀ mọ́kànléníogún tábà ti gbà rẹ̀ tábà ti pé ogún mọ́gírìbì jẹ́ yẹn tí wọ́n bá ti pé mọ́gírìbì òru yẹn ti bẹ̀rẹ̀ ọlọ́mọṣẹ́ ṣàánú wa ọlọ́mọṣẹ́ ṣàánú wa ọlọ́mọdé á lùsí lọ́dún yẹn lọ abẹ́wò pẹ̀lú agbára rẹ̀ pẹ̀lú àánú rẹ̀ ọlọ́mọdé á sùn lóru yẹn lọ abẹ́wò pẹ̀lú agbára rẹ̀ àti àánú rẹ̀ ọlọ́mọdé á máa ṣe nǹkan míì tọ́lọ́wọ́n ọ̀ràn wa nínú òru yẹn lọ wọ́n ní gbogbo ìjọsìn tẹ́yìn bá ṣe ń bẹ̀ ó ṣe déédéé ìjọsìn tẹ́yìn bá ṣe fún ẹgbẹ̀rún oṣù àyọ̀mọ̀ aya mi nínú ẹ̀sìn wa ọlọ́run ọba ní tẹ́lẹ̀ zalu ni malaika níbi tí òru náà lágbára dé àwọn malaika wọ́n sọ̀kalẹ̀ gbogbo wọn sọ̀kalẹ̀ wọ̀rúhu fìhà wọ́n ní jibrilu tọ́jọ́ ga wọn ọlọ́run ní òun náà bá wọn wásàlẹ̀ bí i dẹ́nà rọ̀bíhìm pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ ọlọ́run ipò ẹ máa sọ̀kalẹ̀ ẹ máa sọ̀kalẹ̀ látẹ̀yìn mọ́gírìbì ni wọ́n ti sọ̀kalẹ̀ títí tí àlùfáàjì àdúró fi yọ gbogbo ojú tí gbogbo àwọn àsìkò tí wọ́n lò àsìkò yóò ní ju bóyá bí 10 hours lọ tí mọ́gírìbì bá ti tó báyìí tá a bá ti kí mọ́gírìbì tán ni wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ lóru náà ọlọ́run wá fi pamọ́ sínú àwọn òru mẹ́wàá tí ń bọ̀ ọlọ́run sá fi aṣọ kọ́ńgẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ọba ní pẹ̀lú ìyọ̀ǹda àwọn ni wọ́n ṣe sọ̀kalẹ̀ aláà tó ṣèrànà wọn wá ó ní tọ́lọ́run ọba ní kí wọ́n wá ṣe kí ni wọ́n wá ṣe wọ́n máa sọ̀kalẹ̀ mi kúlẹ̀ amúr wọ́n máa wá tọrọ àdúrà fún wa ipe kọ́lọ́run ọba aláà kọ́sọ̀rọ̀ wá ń rọrùn gbogbo alámàrí wa pátá wọ́n máa bá wa bẹ̀ lọ́wọ́ ọba bí kọ́lọ́run kó ṣe wá lọ́mọ àlìjánà kọ́lọ́run kó ṣe wá lólóríire kọ́lọ́run kó ṣe wá lálárìsìkí kọ́lọ́run kó ṣe wá lálàáfíà kọ́lọ́run ọba aláà kó nu omi kúrò lójú wa kọ́lọ́run dùn wá nú sàlámù àlàáfíà ni wọ́n máa tọrọ fún wa ládìgbà tí ilẹ̀ bá ti sún sàlámù ni hiya hata mọ́tòlá àlìfájìrì títí tí àlìfájìrì yóò fi yọ ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa alikhayri min gurubi shams ila tolo alifajiri dáadáa tó ṣẹlẹ̀ yìí lóru yìí kò ní ju bíi wákàtí mẹ́wàá ó lé díẹ̀ lọ ló ṣe jẹ́ pé tí àwọn bá ti di ogún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ ṣeré mọ́ a gbọ́dọ̀ sọ pé ó ti rẹ̀ mí àti ń gbàwẹ́ bọ̀ mùdùnmùdùn inú ramadan pé òun náà ni òru ilẹ̀ láti lè kọ́ jẹ̀ orí tó tóbi jù nínú ramadan òun náà ni kéèyàn bẹ lọ́hùn kó dìde kó sin lọ́hùn ní òru ilẹ̀ láti lè kọ́ jẹ̀ léyìí tó jẹ́ pé ẹnìkankan ọmọjọ́ náà àmọ́ lọ́hùn fi pamọ́ sí àwọn òru àárín àwọn òru mẹ́wàá léyìí tí ń bọ̀ yìí kọ́lọ́mọ́sá ìwọ́ láàánú rẹ̀ kọ́lọ́mọ́sá fàwọn náà sínú àwọn tí ó dìde ń bẹ̀ lọ́kùnrin wa lóbìnrin wa ọmọ wa àtẹ̀bí wa àtàrà wa ọ̀rẹ́ wa àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ ọlọ́mọ ṣe oore òru yìí léèwọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ìbádàlá ẹ̀yà ọdún sí ọlọ́run àlẹ́lẹ́tù fi hà báràkà ọlọ́run ọba dìde sọ fún wa pé nínú òru yìí òun kó àlùbáríkà síbẹ̀ ẹni bá ń wọ àlùbáríkà kó tètè dìde lóru yìí ọ̀yà àlẹ́lẹ́tù mubáràkà òru alálùbáríkà ni ẹni bá ṣàdúrà ńbẹ tó bá bẹ lọ́wọ́ ọba àlùbáríkà ọlọ́run ọba ó fún kí ni wọ́n ń pè lọ àlùbáríkà alikhayru kathir òun náà ni oore khayru dunya wal akhira oore ayé àti oore ọ̀run ọlọ́run ọba ń sọ nínú sọ̀rọ̀ mi ọlọ́run ọba ní iná anzalna òfin lẹ́lẹ́tì mubáraka àwọn aláṣọ àlùkọ́ánì kalẹ̀ ní òru tá a fà àlùbáríkà sí la iná kunna mọ̀nrin àwọn ọlọ́run ọba ń kì í lọ́nìí ẹ má jóoru náà bọ́ ọmọ yín lọ́wọ́ o ẹ má sunu ọ̀yà o iná kunna mọ̀nrin ọlọ́run ọba ní à ń kìlọ̀ fún yín ni o ẹ yọ ọmọ èèyàn à ń kìlọ̀ fún yín ẹ múra o ẹ lọ opportunity òru yìí o kẹfì béèrè òru ńlá lọ́dọ̀ ọlọ́run fíìhà ọlọ́run nínú òru yẹn lóru yẹn yóò fọ̀rọ̀ kù kúlù amúrin hakim gbogbo àṣẹ ọlọ́run ọba
lórí kádàrá ẹ̀dá orun yẹn ni wọ́n pin orun yẹn lọ́wọ́ pin fún kálukú gbogbo tí ó ṣẹlẹ̀ lọ́dún kan orun yẹn ni ọlọ́wọ́ pin ìpilagbájá nǹkan tí ó ṣẹlẹ̀ sí ni ní dáadáa lágbájá nǹkan tí ó ṣẹlẹ̀ sí ni lábúrú lágbájá yóò rí orí lágbájá orí ọ̀bọ ọmọ lọ́wọ́ lágbájá yóò ṣẹ̀mí dọdún tí ń bọ̀ lágbájá ramadan àgbàgbà yìí náà lè yí tọ́gbà kò nígbà míì mà ọkọ̀ṣẹ̀ kan orun yìí ni wọ́n pin gbogbo kádàrá ọmọ èèyàn yípo ọdún ọlọ́run ni fi ha yóò fọ̀rọ̀ kò kúlò amúre hakim ọlọ́run ọba allah ni ó sì pín nǹkan rẹ̀ amúra mi ni ìdínà ọlọ́run ọba ní àṣẹ kádàrá kálukú látọ̀dọ̀ àwọ ọlọ́run ó ti wá o ìnà kúnà mùrṣílìn àwọ ọlọ́run ọba àwọn aláránṣẹ́ sí yín lórí rahmatan mi rabbika àánú láfẹ̀ránṣẹ́ sí yín o ẹni tí bá wá ń wà ánú yóò dìde lẹ̀ ẹni tí ọba nídìí àánú yóò sùn àbí kọ́ máa ṣọ́ra nù kọ́ máa pèlè láti lè kọ́dí kó sì máa ṣọ́ra nù kọ́ ló máa jẹ́ àṣọ́ra nù gbẹ́nà ọlọ́ iná hu sẹ̀mí àyọ̀bá tí ń wáyé tó sì máa ń tẹ̀ fẹ́ kọ́ máa bá tẹ̀yìn kí àwọn máa ń tẹ̀ fẹ́ kọ́ra fún un tí ó nínú oru tó sá kádàrà ní tó kádàrà wà pín sí kìdí tóun jẹ èyí tá a lò tá a fi kù láyé gbogbo ntá jẹ ntá jẹ ntá dà ntá dì ntá ṣe ntó ṣe wá wọn ti kọ nígbàtí a wà nínú ya wa lẹyìn náà àtẹgidoro sanawi eléyìí ni èyí ti nu rẹ láti lè kọdiri yìí òun náà ni èyí tó jẹ pé tọdún kan ni gbogbo ẹ pátápátá ọwọ ọlọrun ọba náà ni gbogbo ẹ wà tọdún kan yìí ẹni bá wá dìde lóru yìí ọlọrun ọba allah yóò sànú ẹ ẹni ọlọrun ọba sànú ni ó jí dìde láti dìde lóru yìí mo wá gbẹ lọ́wọ́ ọba nínú àánú rẹ̀ ọlọ́mọṣà fi gbogbo wá sínú rẹ̀ fi ha gofra nùdúnúbì alimọ́hùlìkà ẹ̀ṣẹ̀ tí ń ti kálukú káàkiri tí ń da wàhálà mú tọ́jẹ́pẹ́ ẹ̀ṣẹ̀ yìí ó ní sábàbí àdánwò fún anílé ayé tọ́jẹ́pẹ́ ẹ̀ṣẹ̀ ó tún lè ṣe sábàbí àdánwò fún èèyàn téèyàn bá kú láyé nínú òru yìí téèyàn bá dìde tó sì wá bẹ lọ́hùn àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó ti tẹ̀síwájú ọlọ́run sì parẹ́ fún àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ti ṣẹ̀ bí àwọn ẹ̀kábá ìrìnzùnúbì tí ń rò pé sọ́lọ́run wọn fèrè jù mú báyìí òun délé yìí wò tán òun ti ṣeré nínú ayé òun wọn níbẹ̀ bá túbá tóun lóun ò débẹ̀ mọ́ tó pinnu pé òun ò ṣe é mọ́ síwájú ọlọ́run ọlọ́run pa òun náà rẹ̀ fún abẹ́lọ́run àti kéékèèké àti ńlá ọlọ́mọṣà parẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa ànábì ni máa ń yẹ kùmù lẹ́yìn látẹ̀lẹ̀ kọ́dìrì ẹni bá dìde lórí ilẹ̀ látẹ̀lẹ̀ kọ́dìrì ìmáàná wa ti sáàbà ó dìde kéde pé kan rìn káàkiri o ó dìde ìǹsìnáfílà ó dìde ìǹsàdúà ó dìde oyè lérí ibùsùn rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ka quran ìǹbẹ̀lọ́wọ́ bá ìmáàná lẹ́ni tó ní ìmáàní sọ́lọ́ kìí ṣe olóòṣà kìí ṣe ẹlẹ́bọ kìí ṣe onígbẹ́rẹ́ kìí ṣe ẹlẹ́gbẹ́yàwó fẹ́dẹ́ pé nígbà ramadan ń bọ̀ lọ́pàá gbogbo ògùn burúkú yẹn ti ipe tọ́wọ́ tún lè ramadan làwọn máa bá a lọ eléyìí ò nígbàgbọ́ ẹni tí ó gbọ́ lọ́wọ́ bá gbọ́ ní ramadan nìkan kò nígbàgbọ́ èyí máa gbọ́ lọ́wọ́ bá gbọ́ nínú gbogbo ìgbésí ayé èèyàn ni ànábì wa ni ẹni tó nígbàgbọ́ wá ti sáàbà tó sì gbàgbọ́ wọn gbẹ̀san lọ́dọ̀ ọlọ́run tọ́gbà pé jàlùkì á máa ń bọ̀ gúfẹ̀rẹ̀ aláhu máa tàkọ́dàmà mi dàbíhì gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti tẹ̀síwájú tọ́ba ti dìde lóru yìí á sì parẹ́ fún kọ́lọ́mọ́sà fà wá náà sínú wa ìbádàlá ẹ̀yìn arúsí ọlọ́run àkọ́dé dáńlá na rasúlù arọ̀wúfú rahim òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa sallam tọ́jú aláàánú oníkẹ́ kò fi wálẹ̀ àfi kọ́ máa ṣègbìyànjú lérí wa bí a ṣe rí oore ayé àti oore ọ̀run ànábì tún wá sànù wa ọwọ́ aṣòfo funfun wa nínú àwọn òfófó tọ́lọ́wọ́n bá ṣe fóun náà nínú àwọn ọ̀rọ̀ tọ́lọ́wọ́n fi pamọ́ sí lọ́wọ́ rasúlù ni ẹ má dára yín láàmú orú yìí oyé ẹ má wá káàkiri gbogbo orú ramadan mẹ́wàá ìgbẹ̀yìn ramadan ibẹ̀lẹ̀ ọlọ́run fi sí tọ́bájẹ́gbà nẹ́bẹ̀ bá sọ yìí ni oyé wàhálà ò bá pọ̀ fún wa òjísàlá muhammad sallallahu alayhi wa sallam anabi ni taharrau laylatal qadri fil ashr al awakhir anabi ni ẹ má dára yín láàmú ẹ má ṣe jọ́sìn ẹ má sin ọlọ́run nínú ramadan àmọ́ òru tí ọlọ́run bá ń ṣàlàyé yìí ọlọ́run bá fi sínú mẹ́wàá gbẹ̀yìn ramadan nígbà tí àwẹ̀ bá ti di 20 látijọ́ òun láti wọṣẹ́ à ń sínú tábàyè àwọṣẹ́ nìyẹn títí tí àwẹ̀ fi parí a máa wá dìde ní gbogbo òru a máa dìde ní gbogbo òru a máa dìde ní gbogbo òru torí báyẹn nìkan kan ọmọjọ́ yẹn lẹ́yìn ọlọ́run bá allah subhanahu wa ta'ala wa nas'alu allah ta'ala an yuwaffiqana wa iyyakum bi hadhihi laylatil mubarakah ويسر لنا القيام والاعمال الصالحه انه على ذلك قدير اوان بيرون اوبا اوبا لانو اوبا تي باني اوبا تي كوني لورون كولو ما باوا كوتو دي جونا
kọlọmọ kọ wa lọrun ta wa se wa ni dide lorujọ na ọlọrun kọlọmọ di wa ya jule ka to ma asiranu leyi ta ma pede lati rekodi tọlọmọ bo si fọwọ si kọlọmọ dare wa lobe ko fi asiranu awọn to wa se le lati ti wa wa le lati le kọdiri itoto ti wa si se ọlọrun ba fa awọn orume wa yi ijọjọ ba wa bo si nbe ọlọmọ sa fi wa si kun genjona oba yi oba to lagbara lori eni fastaghfirullah innahu huwal ghafurur rahim eja wa ọlọrun ba la foriji ọlọrun ba lo ba ti foriji ni الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وما وعلى أدوكي فون الله وباوا الله وباتا أدوكي فوني أوناني وباتا جاكي أوناني وباوا وباتي أسيولي فون علي عموري تقو لي تجاكي آلي كاتا وباي أنجري أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وباتي أمان سيني أوني كان لسي لتوسي سنا لا شريك له kolorogun wahdahu oni kan nda jobare se oba yin na lo ba ti adupe fun ta sin ju ta sin jeri ko ni kan olorun oba wa anabi wa muhammad oju se olorun oba ni eru olorun oba ni ike olorun olorun ko ba anabi wa muhammad ta wa dalela ta wa sahaba re e ma yami ninu esin wa tahri laylatul qadri fi biladina bi thalathati turuq le ti odaru ouna ni pe gbogbo wa pata ta wa le yoruba gbogbo wa la fi oru yi sokan a fi semi a se ma gbiyanju bi a se se ko nge oru na a ma kunsona meta a kunsona meta awa meji ninu meta yen awa wa loju ona se ri awon eleketa awon osi loju ona awon kan sin ti won ri ni ti won la won fi wa oru lailatul qadr nitori pe oro wa ninu esin wa ìtí òfin ní ìdàrú òun náà ni ká máa kọ́ sí òjíṣẹ́ lá muhammad sallallahu alaihi wasallam ọlọ́mọba ní lẹ́kọ̀ọ́ di káàná lẹ́kọ̀ọ́ fi rasulillahi uswatun hasana ẹ máa kọ́ sí anabi ó ní mo gbé kalẹ̀ fún yín tẹ́ máa kọ́ sí nínú ẹ̀sìn yín anabi ní sọ́lù kamara ẹ̀ tó mọ́ ní usalli ẹ máa kírun bẹ́ẹ̀ mi anabi sì kírun kúdù lítà kúdù ánì mana síkàkùn anabi ní hajj mo ṣe tẹ́rì bí mo ṣe ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni káyìn náà máa ṣe eléyìí jẹ́ yíwáyé pé kò sẹni tá a tẹ̀lé lérí ẹ̀sìn àfànàbì ọlọ́run ọba ni kúlẹ̀ ẹ̀yìn kóńtùm tọ́hìbọ́n aláha fọ́tẹ̀bì àwọnì ìrìn ànàbì bá mi sọ fún wa yìí pé tí wọ́n bá nífẹ̀ẹ́ ọlọ́run fọ́tẹ̀bì àwọnì èmi muhammad ní kẹ́ẹ̀ tẹ̀lé yóò hùbí bukúmù lọ ọlọ́run ọfẹ́ náà yín wọ́yẹ́ kẹfẹ́ lakùn dẹ̀yìn ọlọ́run ó ṣe òkì iṣẹ́ rẹ̀ ọ̀pọ̀ tó ń lẹ́sìn tọ́bátí náà ṣe nǹkan tó ń gbé kalẹ̀ táwọ̀ wá rí nínú alukur'an àárí nínú hadith àárí tẹ̀lé nítorí bàbá nǹkan ọlọ́run rán sí wa ẹni tó ọlọ́run rán sí wa onílẹ̀ anabiwa muhammad sallallahu alaihi wasallam èyí ti tahari lailatul qadr ìwà máa wá òru yìí bó la anabi ṣe ń wa bá anabi ṣe ń wa yẹn òun làwọn náà lò a ní máa sọ pé bá a ṣe báwọn bàbá tí wọ́n ṣe ní ẹ àwọn bàbá wọ́n lè kọ̀rẹ́ẹ̀tì láwọn àsìkò kan wọ́n sì lè rọ́ǹkì láwọn àsìkò kan tó bá tẹ̀lé anabi tó bá ń tẹ̀lé bàbá abáfà ó sì nà torí ọlọ́run ọba aláwọ̀ oníwàmọ́ alisali náà ka ilà rahmatan lil alami ọlọ́run ọba ní ìwọ muhammad káà tó wà ń bẹ anabi muhammad ni ọlọ́run ọba ní ìwọ́lá-rán-sí-gbogbo-ayé muhammadu rasulillah ọlọ́run ní muhammad òní rasulillah òní àní òjíṣẹ́ látọ̀dọ̀ ọlọ́ níta anabi bá wá ní a máa ṣe níwẹ̀ṣẹ̀ ní ká máa ṣe nílẹ̀ yorùbá yìí ẹ̀yọ́ máa ya àwọn kan bẹ tí wọ́n ń ṣe wá òru lè látọ̀lẹ̀ kọ́dìrì níbà mo bá anabi ṣe máa ń wà òun náà ni pé kálọ̀ lè ṣe ẹ̀tikáf àlẹ́ ẹ̀tikáf fìjàwámi fìjàwámi fìlmasájìd ká dìde ńlẹ̀ kálọ̀ lè ṣe ẹ̀tikáf láwọn mọ́ṣáláṣí tọ́ bá súnmọ́ wa ọkùnrin lè ṣe obìnrin lè ṣe tígbà láyé bá ti wà fún ààyè tí ọpamọ́ fáwọn obìnrin náà ó lè ṣe ẹ̀tikáf anabi muhammad sallallahu alaihi wasallam anabi a máa ṣe ẹ̀tikáf tó bá ti di pé àwẹ́kù mẹ́wàá táwọn bá ti dogun báyìí anabi sallallahu alaihi wasallam magiri bẹ̀rẹ̀ tí ó bá kí yóò lè kí nínú mọ́ṣáláṣí ni ọwọ́ adi àárọ̀ ọjọ́ ọdún kó tó jáde yóò máa kírun ọ̀nà àyàn yóò sì máa kí jimá ní tá anabi máa ṣe nìyẹn bẹ́ẹ̀ làwọn sahaba ridwanu lọ́ọ̀ aleihim ní táwọn náà máa ṣe nìyẹn kì í ṣe dandan ni al-i'tikaf àmọ́ sunna ni fẹ́ni tí ọba ní ìgbàláyè láti lọ òun ló sì dáa jù tí ìgbàláyè bá wà fún yàn kọ́lá ti aisha tó rọjò aláwọ̀ adéha ìyàwó aisha rọjò aláwọ̀ anha ó ní káàna nàbí yìí sọ́lọ́lọ́ alayhi wa sallam ó ní òjísé lámuhàmà yà àtàkùfù aláṣọ àwọn àkàrà mí ramadan
ima lo si ina masalasi lati lo le se itikaf ti awe ba ti ku mewa yo do ko sibe yo ma salam oba nbe eleyi ni sunna o wa no tira ti gbogbo wanka sunna ni eja se e ma ja se bid'a sunna ni eja se e ma ja se ti wa anabi ni eja tele e ma ja tele awon baba ti won fe so wa nu aba won afa toro ye ti won fe se wa lona e ma ya mi ninu eshawa ibadallah ya rusul allah oba eleyi ni eyi to ni eri ninu alquran ati sunna allah oba so fun wa ninu alquran allah oba ni wala tubashiruhunna wa antum aakifuna fil masajid allah oba ni eyin ti gba laye ba wa fun te ba lo sinu masalasi le ti itikaf al itikaf ni kaju ko masalasi kama sin lo oba nbe tititi oru mewa yen ti o fi ba wa nbe to ru yo fi wa lo mo wa lo emi o bale pe ah ninu oru mewa wa yi okan je le latul qadri leyi to je pe njo na adidi nbe to ba wa ni masalasi pelu mi da tolorun oba o ma dide e ma se na fila pelu awon jama o ma da duwa se fun re o na da na fila se fun re o wa se be lo dide oru mewa leyin ramadan emi ro bale pe alhamdulillah le latul qadri odun ni oba mi ni masalasi mo si dide kọlọn wa gba nikan lokuta ma wa toro ọlọwa ni wala tubashiruhunna wa antum aakifuna fil masajid ọlọwa ban te ba ti wa da ni itikaf te ba ti wa masalasi e ma ba won ayawo yin lopo e ma ba won sasepo ti okolaya wa antum aakifuna fil masajid te ba se itikaf ni awon masalasi masalasi meta o lo laju masalasi al qudus ati madina ati masalasi makka al haram awon lo laju ama gbogbo awon masalasi to ku ta ma tin kijima oye awon na lo latale won olohun fi al masajid awon masalasi ibo ni olohun ba dari wa lo ibo la nabi dari wa lo si ino masalasi lati lo le se itikaf lati ma se lo oba kale ba se ko nge oru le latul qadr ala ko konu ninu lana to je sunna elekeji to la wa de be kan ni esin a meri wa eri la fi nsesin jimo ta wa yi eri la.